أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ọkùnrin yín àtobìnrin, ọmọdé inú yín àtàgbà, lápapọ̀ ìpè assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Káànú Ọlọ́run máa bẹ pẹ̀lú yín àtorí rẹ̀, oríire kó máa jẹ́ tiyín àti dáàbòbò Ọlọ́run àtẹ̀yin àtàwọn ọmọ tẹ́ bí àtàwọn tó bí yín náà. Ọlọ́run máa bá ń fi ṣọ́ rẹ̀ ṣọ́ yín àti gbogbo nǹkan ní yín. Mo ti tọrọ fún yín kó jẹ́ tèmi náà bẹ́ẹ̀ àti àwọn tó bí mi àtàwọn tèmi náà bí àtàwọn àfáà tó kọ́ mi ń kéwú ní jímọ̀ àlùbáríkà tèmi. Èyí tá ń bẹ lọ́n kó jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú Islam àti ìgbàgbọ́ tó yè kóró kó fún wa láti bọ̀ tán rí. A máa tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a mú wá sí ti gbọ́ ara wa látọ̀dọ̀ jíṣẹ́ ńlá nàbì sallallahu alayhi wa sallam tí wọ́n lá nàbì sallallahu alayhi wa sallam fi dá Abdullahi ọmọ Abbas lẹ́kọ̀ọ́ ń pé ọmọdé yìí mo fẹ́ kọ́ ẹ láwọn ẹ̀kọ́ tó fi ṣayé gbádùn tó dẹ̀ fi rí ẹ̀sìn rẹ̀ ṣe. Ọlọ́run má ṣe jẹ́ agbáyé gbádùn, jẹ́ arẹ́sìn ṣe, jẹ́ àríyànú Ọlọ́run ọba láyé wádìí alkiyama, jẹ́ àtúbà àánú rẹ̀ pàdé àtàforíjìn rẹ̀. Ẹ̀kọ́ èyí tí Ànábì sallallahu alayhi wa sallam tún kọ́ Abdullahi ọmọ Abbas òun ni pé ta'arraf ila Allahi fi rakha ya'rifka fi shidda, ta'arraf ila Allahi fi rakha ya'rifka fi shidda. Ó ní ọmọdé yìí tètè mọ̀ Ọlọ́run ọba rẹ̀ nígbà tára bá dé ọ, tètè dá Ọlọ́run ọba rẹ̀ mọ̀, tètè kọyìn Ọlọ́run ọba rẹ̀ kọ́pọ̀ kọ́ kó tóbi má kọ́ kékeré, fọlọ́run ọba sínú gbogbo ètò rẹ̀ nígbà tára bá dé ọ. Ìgbà tó lówó lọ́wọ́ kọnú Ọlọ́run náà sójú ọ̀nà Ọlọ́run. Nígbà tó lálàáfíà tètè fi ṣiṣẹ́ fọlọ́run. Nígbà tó ń bẹ láyé tẹ́mi sì ń bẹ lọ́rùn rẹ̀ tètè fi ṣe nǹkan fọlọ́run. Nígbà tí gbogbo nǹkan bá rọrùn fún ọ tètè fi ṣe nǹkan fọlọ́run. Ya'rifka fi shidda. Níjọ́ tí gbogbo nǹkan bá le kókókó yóò rọrùn fún ọ láti sádi Ọlọ́run ọba láti pè é toró ti dá ọ mọ̀. O ti rẹ́gísítà ara rẹ̀ sínú àwọn tímọ́tímọ́ rẹ̀ nígbà tára dé ọ. Kò ní jẹ́ pé nígbà tí ìnira bá dé ló tó mọ mọ́ṣáláṣí lọ. Ó dìgbà tá rẹ̀ bá kọlu ẹlòmíì kó tó mọ mọ́ṣáláṣí, kó tó mọ bá ti ń pè lọ́hùn. Ara tára bá ní tán ní tó mọ wá ṣe dáadáa yóò tó wá jáwọ́ ń bí aburú. Ìgbà tọ́lọ́run bá ti gba irinṣẹ́ tó fi ń ṣaburú lọ́wọ́ rẹ̀, ó gba àlàáfíà lọ́wọ́ rẹ̀, ó gba fàyàbalẹ̀ lọ́wọ́ rẹ̀, ẹ̀mí rí ó balẹ̀ mọ́ ọ̀n lálàkàlà. Nígbà ní ló tó wá mọ bá ti ń sin lọ́hùn, ló tó wá mọ bá ti pè Ọlọ́run ọba, ló tó wá mọ nà zikiri lọ́mọ mọ́ṣáláṣí. Wọ́n máa dá ọ ní sàárà lóríṣiríṣi. Wó ṣe máa ṣe sàárà yẹn kó tó di pé ẹnìkan dá ọ ní sàárà, tí ẹ̀kan dá ọ ní sàárà kó tó mọ sàárà lọ́kùnkúndùn. Tó bá ti mọ Ọlọ́run nígbà tára dé ọ, Ọlọ́run ò ní dìnnà rẹ̀ nígbà nira. Wọ́n ní ta'arraf ila Allahi fi rakha. Níjọ́ tó bá rí rọrùn, tó bá ń rí gbádùn, tó ń rí promotion lẹ́nu iṣẹ́ rẹ̀, níjọ́ tí business rẹ̀ bá ń lọ, tí bá ń gún régé, tètè fọlọ́run sínú ẹrù rẹ̀. Tètè ta'arraf ila Allah mọ́ Ọlọ́run, fọlọ́run sínú calculation rẹ̀ àti consideration rẹ̀ gbogbo tó bá ń ṣe. Sáfẹ́ṣẹ̀ ṣe gbogbo tí bá ń fẹ́ fún. Ya'rifka fi shidda. Tára bá nìwọ náà tó bá képe kò ní pẹ́ kó tó dáhùn nítorí pé ó ti dáhùn rẹ̀ mọ̀. Bá ti dátà Nabi Yunus alayhi salatu wassalam náà mọ̀ ní sánmà. Tolúwa ń sọ fún anú al-Qur'ani pé falawla annahu kana minal musabbihin la labitha fi batnihi ila yawmi yub'athun. Tí kì í bá ṣe pé, tí kì í bá ṣọlá wípé Allahu Akbar, tí kì í bá ṣọlá wípé Yunusa annahu kana minal musabbihin, ó ti wà nínú àwọn tán máa dákọ̀ Ọlọ́run. Àwọn afún tafsiri kan ní musabbihina subha àti bí ìrun ní jẹ́ bẹ́ẹ̀ torí nínú èdè Lárúbáwá bí ká ní nínú ṣẹ̀ríà àwọn máa pe ìrun ní subha. Ànábì ní subhatu duha. Waja'alu salatakum khalfahum subhatan, gẹ́gẹ́ bá Ànábì sallallahu alaihi wasallam ṣe wí nínú hadithi kan. Ẹ fi ìrun yín ṣe náfìlà, subha bẹ́ẹ̀ ní ìrun náfìlà ní jẹ́ bẹ́ẹ̀. Annahu kana minal musabbihin. Tí ẹ bá ṣe pé Ànábì Yunus alayhi salatu wassalam àti mọ́ fàwọn àsìkò kan dákọ̀ Ọlọ́run ọba, sin Ọlọ́run ọba kí ṣòro tó dé ní. Ó wá dénú ẹja, ó wà nísàlẹ̀sàlẹ̀ odò, ó wà nínú ìṣòro, ó wá ké pe Ọlọ́run ọba láti ibi tí kò yẹ kóhùn rẹ̀ ó ṣe gbọ́, kò yẹ kí wọ́n lè gbọ́ voice rẹ̀ níbi tó wà, ọ̀nà ẹ̀ jìn gan. Ó wá pe sánmọ̀ láti bẹ̀, tòun ti bẹ́ẹ̀ wọ́n gbọ́hùn ẹ̀ ní sánmọ̀. Olúwa ń sọ pé tí ì bá ṣe pé Yunus àti jẹ́ nìkan títí mọ́ pè wá tẹ́lẹ̀ ni, kí ṣòro tó dé
la labitha fi batnihi ila yawmi yub'athun tí ó fi dijọ́ ìṣirò tí ó fi dijọ́ kan yìí inú ẹja ni nbá ní kọ́ mọ́ wà ní kẹjọ jẹ́ kọ́ lọ́ọ̀kúnná ibi tí ó wà nù sàárè rẹ̀ lóde òun àmọ́ wọn láì kó ti ní dáadáa ó ti láṣẹ ilẹ̀ rere níwájú ọlọ́run ọba ọlọ́run dá dáadáa yẹn padà tó bá ti pe ọlọ́run ọba nígbà ṣòro tó bá jẹ́ni tí máa tọ́jú rere síwájú ọlọ́run ọba bí ìgbà kó bu iná sí petrol tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni ó ti láṣẹ pamọ́ ó ti láṣẹ rere kalẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọba tó pọ̀ jantirẹrẹ ẹnu kọ̀ọ̀kan kí ṣòro dé kọ̀ọ̀kan sọ fọ́lọ́run pé ọlọ́run ọba mo fẹ́ kó bá yanjú ọ̀rọ̀ yìí tó rà lè gbáyé láì níṣòro kò sí bá ti lè escape rẹ̀ àdéhùn ọlọ́run ní wàhálà nábùlù ànàkàn máa dán yín wò ìṣòro máa wá yín rí bishay'in min al-khawf ìmí lè jẹ́ tìjáyà ìbẹ̀rù bishay'in min al-khawfi wal-ju' ìmí lè jẹ́ tẹ́bí wa naqsin min al-amwal owó tó fọkàn sí lè má wọlé wal anfusi ẹ máa pàdánù ẹ̀mí odó máa bá yín ẹ máa pàdánù àlàáfíà wa thamarati company rẹ business rẹ ibi iṣẹ́ rẹ lè má perform bó ti yẹ babashiri sabirin àdéhùn ọlọ́run ọba yìí ọmọ ẹ̀ṣẹ̀ nítorí wípé inú ayé àdánwò láwà laqad khalaqna al-insana fi kabad mo dá yín sínú ìṣòro mo dá yín sínú wàhálà láwa ṣe láyé alkiyama nísìmí wọlọ́ mọ́ṣà fi wá sínú àwọn tí ó sinmi lọ́hùn tí gbogbo wàhálà yẹn bá ti wá ń yọjú tó bá yọjú sí ọ gẹ́gẹ́ bí obìnrin tí ń bẹ nílé ọkọ ọ̀dọ́kọ rẹ yí mọ́ ṣàdédé ló kàn bẹ̀rẹ̀ sí ní kórìíra rẹ ó wá fẹ́ sunkún lọ bọ́ lọ́hùn kó tó di pọ́kọ rẹ kórìíra rẹ níjọ́ tẹ̀ ìjọ ń ṣe my lover níjọ́ tẹ̀ ń gbádùn ara yín níjọ́ tẹ̀ ń jẹra yín létè níjọ́ tí ń sẹ́ndì owó sákàùntì rẹ lóríṣiríṣi láì béèrè níjọ́ tó ń gbádùn ẹ̀ níjọ́ fi mọ́ lọ́hùn níjọ́ mọ̀nà mọ́ṣáláṣí níjọ́ náà ó wá dìgbà tí gbogbo nǹkan yíwọ́ tán lọ ṣẹ̀ṣẹ̀ wá mọ́ bá ti ṣe sàárà la labitha fi batnihi ila yawmi yub'athun tí ìbá jẹ́ pé ànábì Yunus àti jẹ́ni tí mọ́ sí lọ́hùn tẹ́lẹ̀ ni ibi tí ń bá gbé bíbí tí ń bá filẹ̀ sínú pé kọ́ra rí ń bẹ̀ àmọ́ wọn làwọn màláíkà ṣìpẹ̀ rẹ̀ wọ́n nígbà tá ànábì Yunus alayhi salatu wassalam bẹ̀rẹ̀ sí ni máa pe Ọlọ́run ọba tí pé la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin láti inú odò lọ́hùn ìsàlẹ̀sàlẹ̀ odò nínú ẹja ńláńlá ta ló lè gbọ́rú ohun bẹ́ẹ̀ tí ì bá sọ lọ́hùn tí wọ́n lè gbọ́ tán bá pariwo rẹ̀ kódà bá ànábì Yunus bá pariwo pé bàbá tó bí lọ́mọ kò ní gbọ́ bó bá pariwo pé ìyá tó bí lọ́mọ bí ìyá ti láàánú ọmọ tó ìyá rẹ̀ ò ní gbọ́ Ọlọ́run náà nìkan lókù tó lè gbọ́ àfi kó lọ́dọ̀ ẹ̀ kó ṣí àkáǹtì sọ́dọ̀ rẹ̀ níjọ́ tó bá wìdú owó rẹ̀ yọ rọrùn láti sọ pé Ọlọ́run ọba wọ́n fẹ́ gbà nínú dáadáa tí mo ti ṣe kalẹ̀ Ọlọ́run ó sì dá alọ́kù dáadáa ní mo fi dá padà kì í jẹ nígbé wọ́n ní nígbà tá ànábì Yunus alayhi salatu wassalam pariwo pé Ọlọ́run àwọn màláíkà ń sọ pé ya Rabb olúwa o hadha sawtun ma'rufun min biladin ghariba ohun yìí á dá àmọ̀ púpọ̀ wọ́n ti dá ohun ẹ̀mọ̀ ní sánmọ̀ pẹ̀lú àzíkìrí pẹ̀lú ìrun pẹ̀lú àwẹ̀ àti gbogbo dáadáa tí yẹn máa fi ṣe fi rẹ́gísítà rẹ̀ wọ́n náà make ara rẹ̀ well known ní sánmọ̀ kan ti dá ọmọ níbẹ̀ àwọn màláíkà ti dá àmọ̀ wọ́n dá ohun yẹn mọ̀ kí ohun mímọ̀ lóhun yìí min biladin ghariba ibi ohun yìí ti ń wá ọ̀nà rẹ̀ jìn faqala Allah wọn lọ́lọ́run sọ fún wọn pé ama ta'rifuna dhalik ṣe mẹ́ni tó lóhun ni qalu wa man huwa wọn ní ta ni qala abdi Yunus ẹrú mi Yunus àná qalu abduka Yunus alladhi lam yazal yurfa'u lahu 'amalun mutaqabbalun wa da'watun mustajaba ṣé Yunus tí wọ́n máa kó ṣe rẹ̀ wá sánmọ̀ gbogbo gbà tí wọ́n máa fi irun rẹ̀ jíṣẹ́ fi sàárà rẹ̀ jíṣẹ́ àánú ọmọlàkejì rẹ̀ àti ìsáfẹ́ṣẹ́ ìsáfúnsọkúsọ rẹ̀ gbogbo ẹ̀ pátápátá wọ́n máa kó wá sí sánmọ̀ gbogbo gbà qala na'am Ọlọ́run òun náà ni qalu ya rabbi afala tarhamu ma kana yasna'u fi ar-rakha fatunjiyahu min al-bala àwọn màláíkà wá ń ṣìpẹ̀ kọ́lọ̀ mọ́ṣáájú àwọn màláíkà ó ṣìpẹ̀ mí náà kán ṣìpẹ̀ tiẹ̀ náà àmọ́ tá a bá láṣẹ ilẹ̀ rere ni o wọ́n láwọn màláíkà wá ń bẹ̀bẹ̀ wípé Ọlọ́run ó sì wó tàtẹ̀yìn wá mọ́ lára ó sì wó tàwọn iṣẹ́ rẹ̀ tí mọ́ ṣe bọ̀ wá tẹ́lẹ̀ ó sì já wò mọ́ lára kó fi yọ nínú ìṣòro tó wà yìí àṣepamọ́ àtàṣesẹ́yìn àṣeṣáájú àwọn tí ó ṣìpẹ̀ rẹ̀ ń jọ ṣòro nù níjọ́ tá rẹ̀ bá dé kí ló ti ń ṣe bọ̀ káàrí ò tó dé yóò ṣìpẹ̀ rẹ̀ níjọ́ tí ìṣòro bá dé tọ́nà bá fẹ́ dí kí ló ti ń ṣe bọ̀ kọ́nà ò tó dí ní ọ́ lànà fún ọ Ọlọ́run àmọ́ yattaqillah ẹni bá bẹ̀rù Ọlọ́run yaj'al lahu makhraja tọ́nà bá fẹ́ dí mọ́ máa lànà fún tó ti bẹ̀rù Ọlọ́run ṣáájú èmi náà wà dé nígbà tọ́nà bá fẹ́ dí níjọ́ tẹ́rù bá ń bọ́ mí ènìyàn tí wọ́n dáyà já bóyá pẹ̀lú àṣàsí àbí ń rò pé bó lọ̀rọ̀ mi ọjà sí níbi iṣẹ́ mi ẹnìkan lérí sí pé wọ́n sì wá gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ gbọ́dọ̀ gba tẹ́mi rẹ̀ ọba balẹ̀ dáadáa tàtẹ̀yìnwá tó ti fi sálárì ibi iṣẹ́ òun ṣe zakato ọmọ yọ ndúdú gbà àánú ọmọ làkejì okùn ẹbí tó ń so ndúdú gbà tó wúlò ládùúgbò tó wúlò nú ẹbí olúwa náà wà lémi náà wà dé báyìí
wọ́n fẹ́ dáadáa padà fún ọ. Bẹ́ẹ̀ ni tọ́mọ ènìyàn bá ń ṣayé lọ bẹ́ẹ̀ àdéhùn Ọlọ́run ni o ní wallahu istaqamu ala tariqa tọ́mọ ènìyàn bá dúró ni inna alladhina qalu rabbuna Allahu thumma istaqamu àwọn èèyàn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo tí wọ́n dẹ̀ dúró déédéé tí wọ́n pa dúdú òfin Ọlọ́run ọba mọ́ wọ́n ń ṣọ̀rọ̀ sọ wọn mọ́ búyàn wọn mọ́ pàtó yẹn jẹ́ wọn mọ́ sọ̀sọ́kúsọ sí yàn wọ́n ṣọ́ ahọ́n wọ́n ṣọ́ abẹ́ wọ́n ṣọ́ ibi tán rìn sí wọ́n ṣọ́ ibi tán wọ́n ń ṣọ́ ntán wò wọ́n ń ṣọ́ ntán gbọ́ wọ́n ń ṣọ́ òfin Ọlọ́run ọba níbi ìrun wọ́n ń ṣọ́ táwẹ̀ wọ́n ń ṣọ́ ti hajj wọ́n ń ṣọ́ ti sàárà wọ́n ń ṣọ́ ẹ̀tọ́ ẹbí ẹ̀tọ́ bàbá ẹ̀tọ́ ìyá ẹ̀tọ́ ẹ̀gbọ́n ẹ̀tọ́ àbúrò tìyàwó wọn tọkọ wọn fẹ́ ṣẹlọ́run lára ọmọ àwọn èèyàn tí gbèsè ayé wọn bá rí bẹ́ẹ̀ Olúwa ní istaqamu tán dúró déédéé tatanazzalu alayhimul malaika àwọn màláíkà ọmọ sọ̀kalẹ̀ wá bá wọn ní gbogbo ìgbà pé alla takhafu má bẹ̀rù wọn bá dáyà jẹ èrò níbà àwọn èèyàn máa béèrè kíkílà fẹlẹ ìlọkànbalẹ̀ wala tahzanu ẹ gbọ́dọ̀ bànújẹ́ depression ní kọlùrú wọn máa gbáyé kódò ó lè má lówó lọ́wọ́ yóò sì máa gbádùn yóò máa ráyọ̀ wa abshiru bil jannati allati kuntum tu'adun àdéhùn yóò dé nígbà tóun náà ti bọ́lọ̀ ṣe dáadáa ní kọ̀rọ̀ nígbà tó rọrùn fún ó fi ìrọ̀rùn yẹn sin lọ́wọ́n ọba Olúwa ó dé nígbà tí ìdẹ̀kùn ẹgbẹ́ ilé kókó bá dé láti wá fi lọ́kànbalẹ̀ bẹ́ẹ̀ ni tó bá dénú sàárè ibi tẹ̀sán Ọlọ́run gangan wà nù lẹ́yìn ìgbà tọ́mọ ènìyàn bá filé ayé lẹ̀ tán Ọlọ́run wà ní mo dé ọfà ayé rẹ̀ sìn mí èmi náà fẹ́ dá Ọlọ́run padà tó bá dénú sàárè tí bàbá ti padà lẹ́yìn rẹ̀ ìyá ti padà lẹ́yìn rẹ̀ ọmọ ti padà lẹ́yìn rẹ̀ ìyàwó padà ọkọ padà àwọn ọ̀rẹ́ padà gbogbo àwọn tán láwọn nífẹ̀ẹ́ rẹ̀ jùlọ gbogbo wọn ti pa ọ́ tì síbi àgbàlá tí wọ́n sin ọ́ sí bọ́ bá pariwo ń bẹ̀ wọn mọ̀ ara ni ọ́ ń bẹ̀ wọn mọ̀ ọ̀ ń gbádùn ń bẹ̀ wọn mọ̀ mọ́ bó ké sí wọn gbọ́ nǹkan kan mọ́ ọ wá ku ẹni tó lè ké sí tí ó gbọ́ Ọlọ́run nìkan náà ló kù tó lè ké sí sọ wá lọ́dọ̀ ẹ̀ ǹjẹ́ nígbà tóun náà ń ké sí ọ nígbà tó wà láyé sọ dá lóhùn ká ní wọ́n ti jẹ́ ni tí bọ́lọ̀ ń najú nígbà tó wà láyé gbogbo ìgbà tó bá feel bored ọmọ òun pé fíìmù ó ní kí n wá wò báyìí ọlọ ṣàlùwàlá ó tún yan náfìlà ó tún ṣàzíkìrì ọ̀ ń bọ́lọ̀ ń najú bó tiẹ̀ rí sójú ó ti fi najú ìnajú bọ́lọ̀ ń najú ó ti fi kọ́ra ó ti ṣe é sẹ́yìn ó ti pọ̀ jantirẹrẹ sórí táyún bá fẹ́ yan nínú sàárè tí bẹ̀rù ju alkiyama bá dé pé mo ní gbọ́rọ̀ mi gbà fa abshiru bil jannati allati kuntum tu'adun Olúwa ó dé àwọn màláíkà sí ọ pé ẹ lọ́mọ bá ń bá anájú torí pé kì í fèmí náà lẹ́nu gbà tí ń bẹ láyé abshiru bil jannati allati kuntum tu'adun ìbẹ̀rù bójó tí ó máa dá dúdú yẹn láàmújọ́ alkiyama pé mo ní gbọ́rọ̀ mi gbà báyìí gbogbo bó bá ti ń rí tí ó máa bà ọ́ lẹ́rù sí àwọn màláíkà ó máa sọ pé ìwọ fẹ̀mí balẹ̀ ìwọ kọ́ kò ní affect ìwọ kò ní kàn wọ ọlọ́mọṣá sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ kanabi yunusanu tó yẹ kí gbogbo owó múlá ká yín bẹ́ẹ̀ ká mọ́gbọ́n bí Ọlọ́run tí ẹ bá ipò ti mọ̀ mí ṣáájú ni ìbá dá aláàmú ìbá ní ọmọ bẹ́ẹ̀nù ṣòro ní lọ́gbèrè gbogbo ẹni tí ń bẹ́ẹ̀nù ṣòro ní wa ọlọ́mọṣá yọ bẹ́ẹ̀ lọ nínú àwọn ẹni rere tí a lè fọ̀rọ̀ wọn ṣàkàwé ọ̀pọ̀ òjíṣẹ́ ńlá Nabi sallallahu alayhi wa sallam ó pìtà àwọn arákùnrin mẹ́ta kan fún wa nínú àwọn tó ti ṣáájú tí wọ́n sin lọ́hùn dáadáa tán ṣe rírí ó ní ìṣòro kọlù wọ́n ń ṣèrìn àjò lọ wọ́n há sínú àpáta lókè àpáta òkúta dí wọn mọ́ bẹ́ẹ̀ ó wá kú kí wọ́n parẹ́ síbẹ̀ nítorí kò tí wọ́n bá lè jáde wọ́n ṣe jọ́ kìíní kejì kẹta tí wọ́n bá róúnjẹ jẹ tí wọ́n ò rómi mu kí ni ó kọlù wọn ìparun dé bá wọn ìparí ó dé bá wọn wọ́n wá ń láti bẹ lọ́wọ́n ọba torí kò sẹ́ni tí wọ́n fẹ́ ké pè wọ́n bá pariwo nínú àpáta kò sẹ́ni tí ó gbọ́hùn wọn dẹ́sàtì ni wọ́n wà wọ́n ń láti pe orúkọ lọ́wọ́n ọba nígbà tán pé lẹ́nìkan á múlá ká ìwà pé ẹdúró náà ṣáàtì ẹ̀ láṣepamọ́ àṣesẹ́yìn tá à ń sọ fún wọn náà pé kó o ní tá nàbí ń fún Abdullahi ọmọ Abbas nímọ̀ràn pé ta'arraf ila Allahi fi fi raha tètè mọ lọ́wọ́n ọba nígbà tára tó bá dẹ̀ ọ́ nígbà tó o sì níṣẹ́ lọ́wọ́ tí sálárì ń wọlé òun tètè fi ṣe nǹkan rí ya'rifka fi shidda nígbà tó o bá dòdò tí tó bá dásìkò tó yẹ kó o mọ retí pension kódà bó o bá rí bójú ọmọ àdúgbò kan lọ́wọ́n dẹ̀ sí ọ tí ọmọ tọ́jú rẹ ọmọ ọlọ́mọ lè mọ tọ́jú rẹ jà ọmọ bíbí inú rẹ lọ nígbà tó ti fi ti ń bẹ lápò tiẹ̀ náà ó ti fi tọ́jú àwọn èèyàn nígbà tí ń bẹ lọ́wọ́ rẹ nígbà tó o bá nímọ̀ Ọlọ́run ó di àwọn àánú sí ọ. àwọn arákùnrin mẹ́ta tán bẹ nínú kòtò wọ́n dààmú ń bẹ kí bó láti jáde ẹnìkan múlá ká ìwà pé tá a bá láṣepamọ́ wájú Ọlọ́run ẹ̀ sì já fi bẹ́ lọ́run nírú àsìkò yìí àṣepamọ́ dùn bẹ lọ́wọ́n ọba ní kálukú wa bẹ̀rẹ̀ sí ní máa fàṣepamọ́ rẹ̀ bẹ́ lọ́hùn ẹnìkan fi àmánà tó ní bẹ́ lọ́hùn pé Ọlọ́run wọlá ajọ́ tó wó lówó ń bẹ lọ́wọ́ mi tí mi ò sì gbé mi tí mo bá tọ́jú ẹ̀ wọ́n pé tí n bá gbé mi ń jọ́nà kò sẹ́lẹ̀rì kan tí ó jẹ́ ìta kò mí kò sí kóòtù kan tí ó mú mi lọ kò sí ilé ọlọ́pàá tí ó mú mi lọ mo sì fowó rẹ̀ jíṣẹ́ fún pé Ọlọ́run má ṣà wọlá ajọ́ náà yọ mí nínú ìṣòro tí mo wà yìí òkúta bẹ̀rẹ̀ sí ní mọ́ ẹṣí ẹnì kejì náà ṣàdúà ó ní Ọlọ́run wọlá ajọ́ tí mo tọ́jú ìyá mi tí mo tọ́jú bàbá mi tí wọ́n fi sùn tí wọ́n fi jí eré ìtọ́jú mo fi wọ́n lẹ̀ sí njọ́ náà tí mo ṣàánú wọn tí mo ṣẹ̀tọ́ wọn fún wọn pé
Ọlọ́run bá yẹ pé nítorí rẹ̀ mo fi ṣe mọ́ṣá yọ wá nínú ìṣòro yìí. Ẹnì kẹta náà sọ fọ́lọ́run pé Ọlọ́run wọlá ọjọ́ tí ó kú èmi kú ọmọbìnrin kan kí n ṣe ìbàjẹ́ pẹ̀lú ẹ̀ tí mo wá rántí wọ Ọlọ́run ọba tẹ́rù gbà mí tí mo káwọ́rọ́ tí ń ṣe ìbàjẹ́ náà Ọlọ́run mọ́ṣá yọ mí nínú ìṣòro yìí. Ọlọ́run yọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú ìṣòro ọba tí tó yọ wọ́n nínú ìṣòro ọjọ́ náà ọba náà kú o ọba náà rùn ọba náà ń bẹ Ọlọ́run mọ́ṣá yọ àwa náà jí ó rọrùn fún wa láti ní àṣeélẹ̀ rere àṣepamọ́ rere tó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa tó fi dáadáa padà rí fún wa láyé àtàlùkìyàmọ̀. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum. Yìí tá a bá sì sọ ń bí Ọlọ́run foríjìn wá innahu huwal ghafurur rahim òun lọ́lọ́ba aláforíjìn ọba oníkẹ́. Ẹ tètè lọ jímọ̀ ẹ ṣàṣàlátù tó pọ̀ fún Ànábì sallallahu alaihi wasallam ọlọ́jà sọpọ̀ jímọ̀ láyé subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.